ọlẹ́yìn arú ìgbà tó pé ní àkókò tí mo kọ́ dá àtẹni tí mo dá gbẹ̀yìn ènìyàn yín àti àlejànú yín gbogbo yín pátá ẹjẹ́ ni tí ń pààyàn ọlọ́run gẹ́gẹ́ bí ọkàn ẹni tí ń bẹ̀rù ọlọ́run jù nínú yín ti fẹ́ rí ńlọkàn gbogbo yín náà rí. máa zá dandan lè tó fi mú kí ṣẹ́yà eléyìí ò lè ṣàlékún kankan nínú ìjọba ọlọ́run ẹni tó ti gbogbo wa bá jẹ́ olùpààyàn ọlọ́run tàbá jẹ́ sílọ̀n lájọ́ olùtẹ̀lé díẹ̀ àṣàlékún kankan fún ọmọ màtara rẹ jẹ́ ọmọ lérò pàǹfààní kan lè ń ṣe fọ́lọ̀ nígbà tẹ̀ ń sin náà ọmọ lérò pé kankan lè bí fọ́lọ̀ nígbà tẹ̀ jẹ́ mùsùlùmí ẹ̀sìn kankan ṣàǹfààní fọ́lọ̀ ní gbogbo apáta àwọn mùsùlùmí àtàwọn káfíìrì àwọn àlejòónú mùsùlùmí wọn àti káfíìrì wọn ẹni àkókò àtẹni ìgbẹ̀yìn ilé èèyàn àtàlejòónú gbogbo wa bá jẹ́ni tí ń bẹ̀rù ọlọ́run táǹtẹ̀lé tiẹ̀ táǹdínà sákìtàkù tiẹ̀ eléyìí ò lè ṣe àlékún kankan nínú ìjọba ọlọ́run lẹ́yìn ọ̀hún atúmọ̀ sí pé ńgbà tí òsì ní sàlékún kankan nínú ìjọba ọlọ́run ká kúkú má sí títí tá ń sin yẹn ojúṣe wa ni tí ò ṣe é má ṣe orígbé mùsùlùmí làwa kókó níta tí wàá ṣe nílé ayé náà nípa ìjọsìn kọlọ tó ti pé ìjọsìn wọn ní kankan tó lè ṣàlékún fọlọ ìgbọ́n tẹ́tẹ́ agbọ́dọ̀ sí lọ nítorí pé àwọn afẹ́ sórí rẹ afẹ́ wà ìjẹ̀lẹ̀ tí ọ̀rẹ́ láì tó ń tọ́ra rẹ jẹ tó ń jọra ẹ lójú tó ń wo pé kankan bàbàrà lọ́jẹ́ tó sì jámọ̀ kankan kí lọ wá jámọ̀ fún tani kí lọ jámọ̀ fún tani àní ìkẹ́kẹ́ta lè fọ́lọ̀ táwa bá ń ṣe tọ́lọ̀ àlé kankan fún nínú ọ̀la rẹ̀ nítorí tí bá ti jọ́lọ̀ tó bá jẹ́ pé nǹkan kan ń bẹ táwa lè ṣe kí ọjà àǹfààní kò bá ti jọ́lọ̀ nítorí pé àwa kan àti ń dá níta lónìí wá Allahu Rabbul Alamin àwa àti sẹ́kàǹtì tálọ́dá wa Allahu Rabbul Alamin. ọlọ́run ọba ẹlẹ́dàá wa tún ní yá ibadi ẹ̀yin ẹrú mi o law anna awwalakum wa akhirakum bá ti pẹ́ ní àkọ́kọ́ yín àti ẹni ìgbẹ̀yìn yín wa insakum wa jinnakum ènìyàn nù yín àti àlùjànnú yín. كانوا على أفجر قلب رجل واحد منكم ما نقص ذلك من ملك شيئا. gbogbo yín bá jẹ́ ọ̀daràn tọkàn yín wá yapò kí ìdí tọkàn yín tó yapò kí ìdí nínú ẹ̀yin ẹ̀dá mi eléyìí ò ní pé nǹkan kan kù nínú ìjọba ọlọ lẹ́yìn tó ti gbogbo wa bá yọ ọ̀sán lọ tá a pọ̀ ẹ̀sìn ọlọ́wọ́n bá ti dáàbò tá a kọ̀ láti tẹ̀lé jẹ́ lẹ́sìn gbogbo tó yá pátítọ́ ọlọ́run là á máa ṣe ọ̀daràn paraku la bá yà kò dín ìkankan kù nínú ìjọba ọlọ lórí pọ́ lọ́wọ́ bùkátà àwọn là ń bùkátà ọlọ àwọn ò ní ìkankan kẹta lè tọ́ka sí pé ńlá ṣe tíjọba ọlọ́run bá fi rí bó ṣe rí ambọ̀sibọ́sí kó àwọn pé afẹ́dádúró òfin tọ́jọ́ bẹ́ẹ̀ ẹ mọ̀ pé àwọn èèyàn àwọn ò rí bẹ́ẹ̀ oníkálukú wa náà ní bùkátà tó bá jọ̀gà káwọn máa jẹ́ wọ́n máa gbọ́rọ̀ sílẹ̀ nù káwọn ọmọ ọ̀dọ̀ wọ́n máa yapa àṣẹ rẹ̀ tẹ́ bá jẹ́ baálé lọ́sẹ̀ kíyàwó àtọmọ ọmọ tí ń gbọ́dọ̀ kí gbogbo wọn kọ́ máa gbọ́rọ̀ sùn lẹ́nu oníṣẹ́kẹ́ nìkan kọ́ yapa oníṣẹ́kẹ́ nìkan tàpá sáṣẹ o bẹ́ẹ̀ náà ní ìrìnàjò baálé ládùúgbò oníṣẹ́kẹ́ wọn pàṣẹ káṣí wọn máa múlẹ̀ bẹ́ẹ̀ ni tí ẹ bá jọba nílùú oníṣẹ́kẹ́ nù wọ́n máa ràn ní làwọn gọ́vnọ̀
àwọn olórí orílẹ̀-èdè gbogbo tí gbogbo èèyàn bá ń sọ pé àwọn ń ṣe díẹ̀ lórí pé ìjọba tòun ní ìsìn ọlá ni ìjọba tòun nítumọ̀ yàtọ̀ sí kéèyàn ọkàn jẹjẹ kúrẹ́dí ọ̀pàṣẹ kò múlẹ̀ àwọn èèyàn láàfin tó bá mú lérí tó mú láwàdà wọ́n padà yọ ọjọ́ kan náà ẹgbẹ́ yìí àwọn olórí tó ń sọ púpọ̀ àfẹ́ ọ tó bá ti kọjá tí wọ́n lẹ̀ ń pure water ẹni tó wọ́dọ̀ bá sì bá pure water tó bòkù asọ́lùkù náà gbé díẹ̀ yóò fi di pé tọ̀ àwọn èèyàn ṣe tó má láwọn agbọn abòmí láyé lọ́rọ̀ akọ lẹ́tà kó náà tó má láwọn agbọn abòmí ìlú áfíríkà ń bí agídí pọ̀ wọ́n ní ikú ní gbẹ̀wù lọ́rọ̀ ewúrẹ́ ní abájú ti pé wọ́n bá pa á yóò kó ń bẹ̀ síbẹ̀ náà láwọn àpèjú àwọn àlùkò ẹ̀fọn padà kó lórí wọn bó tilẹ̀ jẹ́ fún òtún sí ìgbádùn jù tó gbogbo orí eléyìí àwọn èèyàn nu àmọ́ náà wọ́n bẹ ilé dáhùn tí gbogbo yín máa ń ẹ̀sìn tọ́lọ̀ mọ́ ẹ̀ sí kankan kò bọ́lọ̀ lọ́ọ́ pa gbogbo wa ronú sí lẹ́yìn tí láàrin ìṣẹ́jú ayé adó tó fa lómi dípò wa ta lọ́ wá pàdánù yọ pa ọrùn ká lọ nù yà láti máa retí yà ta lọ́ wá pàdánù ọlọ́wọ́n bá pàdánù kankan tòótórí ọlọ́wọ́n bá tóbi kọjá bá ṣe lérò ọ̀rọ̀ ọ̀rọ̀ táyọ̀ tó bá ṣe lè máa lérò alóhùn òkúkádà wa òretí kankan lọ́dọ̀ wa àwa là ń bùkádà rẹ̀ ká ń retí gbogbo nǹkan lọ́dọ̀ ọlọ́wọ́n bá ẹlẹ́dàá wa ní yá ibadi ẹ̀yin ẹrú mi o law anna awwalakum wa akhirakum bá ti pẹ́ ní àkọ́kọ́ àtẹni ìgbẹ̀yìn yín wa insakum wa jinnakum ènìyàn àti àlejò nù yín qamu fi sa'idin wahidin tí gbogbo wọn bá dúró láyè kan náà. fasa'aluni tó ní kálukú wa tọrọ déédéé lọ́dọ̀ mi. ẹni tí ń tọrọ lé ẹni tí ń tọrọ mọ́tò ẹni tí ń tọrọ ìyàwó ẹni tí ń wá ma ẹni tí ń wá bíbọ̀ àṣírí ẹni tí ń wá tẹ́ ẹni tí ń tẹ́ kí wọ́n fọwọ́ sí kọ́ńkílà ọ̀hún ẹni tó ti ṣe kọ́ńkílà tán tó ṣe kí wọ́n sanwó fún ẹni tó fẹ́ ga ẹni tí ń wá láàbíà ní kálukú tọrọ déédéé. فأعطيت كل إنسان مسألته ثم ضاعف قالوا كل إنسان ترى أو بعد قطو أو تنفي وتسقطو wọ́n ẹlòmíì nínú wa àdúrà ṣe ń ṣe ọ̀pọ̀ débi pé kò lè rántí bẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ níjókòó kan nǹkan ọ̀sọ̀rọ̀ níjókòó kan tó máa ní rán wa létí nǹkan àkọ́kọ́ tó ọkọ̀ wí ọ̀rẹ́ sí máa. Ọlọ́run bò ti gbàgbé ọ̀kọ̀ọ̀kan bẹ̀. Ìkàlùkù wa bá wa tọrọ gbogbo tí ń fẹ́ tọ́nà wọn bá sì fún wa ní ìjà ń fẹ́ máa na kọ́sọ̀ dẹ́rẹ́lùkẹ́ mi máa ń gbé tí fún yín ní ìjà ń fẹ́ yẹn kò ní í dín kankan kù nínú tí ń bẹ lọ́dọ̀ èmi ọ̀nà. Subhanallah Ọlọ́run bá lọ́bọ̀ ọlọ́rọ̀ ẹnìkan ní gbogbo yẹn máa wá gbà pé ní owó bí ti ṣe ń fún yín lẹ́ ń pọ̀ sí i ṣe ń fún yín lẹ́ ń pọ̀ sí ẹni tó máa ń fún yín 1,000 ṣẹ́ni tó ń pọ̀ sí ẹni kan sọ̀rọ̀ sí létí pé bàbá àwọn èèyàn yìí pọ̀ ọ̀rẹ́ ẹ̀sọ́ di 500. 500 wọ́n tún pọ̀ sí wọ́n lọ sí àwọn èèyàn wa sí àgbàrá òdò wọ́n tún pọ̀ sí wọ́n tó ọ̀nà káàdì ẹ̀sọ́ di 250. ọkùnrin ẹ̀sọ́ di 250. àwọn èèyàn tún yáde ẹ̀sọ́ di 100. wọ́n tún dé ẹ̀sọ́ di wàzó gbọ́ bá gbé ẹ̀jẹ̀ sọ níbi lẹ́lẹ̀ ó tó bá wọn ó lẹ́ ti tú ọ́ subhanallah ní ìṣẹ́fẹ́ ń gba lẹ́ẹ̀mejì ẹ̀kọ́ fẹ́rẹ́ làǹgbà wọ́n dàbí ẹ bá ní títì lẹ́ẹ̀ma sáà wà subhanallah torí pé kí ni ọmọ èèyàn tẹ́rí yẹn tí n tó ní tó bá gba báyìí ẹ̀rú ọmọ bàá láti mú kàkà mẹ́ lọ́wọ́ mọ̀ pé bá ń bá dé mu kí náà máa tẹ̀lẹ̀ yóò máa yọrọ ni ń bọ̀ wálẹ̀ ń bọ̀ wálẹ̀ ń bọ̀ wálẹ̀ ń bọ̀ wálẹ̀ kí lè rò pàtó àwọn olówó jẹ́ àwọn olówó tẹ bá dúró tó olówó tí máa ń ṣàdúrà tó bá tún wà lọ gbóhùn sókè sí Nàìjíríà lẹ́bù ọlọ́run àti ní ànímọ́ wọ́n ti ṣàdánwò mi ó ti tó lówó kò tó lówó náà
wọ́n ti rí o olówó àtijọ́ mi o wọ́n ti wọ́n pè mọ́ mi o. torí pé olùsìlà wa inú òsì láti bẹ̀rẹ̀ tó tó di pani òsì náà ní kó máa padà kẹ́yìn torí owó ń bò ló ń kó lọ náà. ní ìsìtẹ́ bá kọjá gbára sàárè bàbá olówó ilé ayé wọ́n lò ń lówó ju gbogbo ilé ayé. kí lẹ́sọ̀ ẹ̀sọ̀ pé olówó ní nígbà tó wà láyé. ní ìsìnbá ó ti ti tàwáwù pẹ̀lú gbogbo fún wa. èdè ìnà tó fi jẹ́ pé àwa kò sí bẹ́ẹ̀ ṣe lé ní tó bá tó wó ni ẹ̀rú ọmọ àbáyín láti náà. ìlànà ìbọn sallallahu alaihi wasallam ó ti sọ pé èyí tó lọ́lá jù nínú sàrà an tatasaddaqa wa anta sahihun shahih tuhibbu al-ghina wa takhsha al-faqr. fún ọmọ iná nínú tọ́lọ̀ nǹkan nígbà tó lálàáfíà tó sì yá hún gbogbo èèyàn láwọn o òní ìdìbò kan ọmọ ọgbọ ẹnìkan pa ahùn ni ìwọ ń kọ ahùn náà yàn ẹ̀gbọ́n tó lọ sọ ni wọn mọ yóò kọ ṣáà nafsa tó òlẹ ìjọ humul muflihun ẹnikẹ́ni tó lọ ń bá sọ níbi ahùn ẹ̀mí rẹ̀ tó borí ẹ̀ àwọn olórí rẹ̀ ìyẹn ní tó gbogbo wa ẹni wa pa akẹ́nẹ́mọ́tọ́rọ́ ń bẹ lára rẹ̀ àmọ́ ẹni tó lọ ń bá ràn lọ́nu wa tó wọn borí eléyìí àwọn olórí rẹ̀ torí ẹ̀ inú ti jẹ́ pé wọ́n mọ̀ sọ pé irun mú lówó kò ṣeé tú tó irun mú ṣeé tú owó ò ṣeé náà nì fún òpó yé wa torí ẹ̀ ló ti jẹ́ pé owó yẹn ẹrú máa ń bá àwọn èèyàn láti nà ní náà ni wọ́n máa ń lọ pẹ́yìn rahimahullah ló ti ṣe àfiwé láàrin ìmọ̀ àti owó ó ní kí èèyàn jólùmọ̀ ti pé jù ó pé ju kéèyàn jólówó lọ òbúrú kéèyàn lówó àmọ́ tẹ́ jólùmọ̀ pé ju tẹ́ jólówó lọ ìmága ó ní nítorí pé owó ẹ̀yin lẹ́ẹ̀ máa sọ ẹni gbogbo lówó nìsín wọ́n máa nílé gáàdì àdúgbò yín wọ́n ní ẹni ó ti ṣe géètì kan sẹ́yìn rẹ̀ ó ti ṣe géètì kan sẹ́yìn rẹ̀ ẹlẹ́kẹ̀rin màá náà lẹ́sìn tẹ̀ lọ rí ibi tó wà kí ló dé torí kìrìngìsì náà oní ọmọ sọ tí àwọn kékeré rẹ̀ tó máa ti arúgbó bọ́ọ̀lì lóru ó ti lọ pé mà bíjà ẹgbẹ́ gbà yọ sí nínú ẹ̀ka lọ́fẹ̀ẹ́ gbà yọ tó kékeré lé torí pé òun ní sọ owó ọ̀fẹ́ wọ́n ní ìmà olú máa ń sọ ẹni tó bá ní mà ìmà máa ń sọ ẹni tó ní mà ẹni tó ní mà sí sọ èsì tó wọ́n mà sí nìgáàdì ìmà ni wọ́n máa sọ níbikíbi wọ́n bá wọn kàtí ọ̀rọ̀ rẹ lẹ̀ wọ́n sọ̀rọ̀ rẹ láì dáká ẹbẹ̀rù ọlọ́run ẹran ti pa àbúrò wo ló fi ṣe yín lẹ́gbẹ̀ẹ́ dáadáa tó ṣe fún yín ẹ̀rí pé màyà yóò máa sọ ẹlẹ́gbẹ̀ẹ́jì wọ́n ní olówó wọ́n máa ń bẹ̀rù láti ná nítorí gbogbo ọjọ́ táwọn bá ti lé ná báyìí wọ́n máa ṣe minus àmọ́ àwọn olùmọ̀ àwọn ìbẹ̀rù láti ná lórí táwọn bá ti dé ná plus ẹni tó bá nímọ̀ tó ń bá ti fi ọ̀yàn ìmọ̀ yẹn máa pọ̀ sí i tẹ́ ẹ máa dọ́fà èdè pé kọ́ máa fi kọ́yàn tí wọn náà jókòó tẹ́tẹ́rẹ́ kò ní kọ́ ìtumọ̀ rẹ̀ ní pé ìgbà tí wọ́n bá ti kọ́yàn o ti rí pé wò àtàwọn nísìn ẹ ti dọ́gba àbí bẹ́ẹ̀ kọ́ ni wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú research ó ti fẹ́ sí àwọn onígbọ̀ àmọ́ olówó ń tẹ̀sí máa ti ná yọ máa dínkù torí di eléyìí báyìí ọlọ́run ẹlẹ́dàá wa ń lọ lọ́rọ̀ àwa làlàyé yá ayyuhan nas antumul fuqara'u ila Allah wallahu huwal ghaniyyul hamid ọlọ́run lẹ́yìn ẹ̀yin làlàyé ní sọ́lọ̀ ọlọ́run ọba lọ́bọ ọlọ́rọ̀ ọbẹ̀ yìí ọlọ́run lọ́bọ ọlọ́rọ̀ ọbẹ̀ yìí ẹ wá wò ó ọlọ́run ní tó ń bá fún kálukú wa ní dáǹfẹ́ eléyìí ò dín kankan kù nínú tó ń bẹ lọ́dọ̀ subhanallah kò sẹ́nìkan tó rí bẹ́ẹ̀ bọ́dà kò sórílẹ̀-èdè kan tó rí bẹ́ẹ̀ ẹ má ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan kò sórílẹ̀-èdè tó rí bẹ́ẹ̀ torí pé oníkálukú lẹ́rù máa bà láti náwó
oríṣi eléyìí kí wọ́n á ló dé tó ọ̀bẹ lọ kí ló dé tó ọ̀sọ̀rọ̀ tó ọ̀bẹ lọ́dọ̀ lọ kí ló dé tó ń wò pé ẹ ti pọ̀ jù níwájú Ọlọ́run àwọn fáìlì sọ́wọ́ àwọn wájú Ọlọ́run ti pọ̀ jù díẹ̀ wọ́n lè máa gbọ́ bùkátà lẹ́nu ẹ̀ àní nǹkan tá à ń fẹ́ tọ́lọ̀ ń bá fún kálukú ń tiẹ̀ kò dé nǹkan kan fún un tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ kí wọ́n á ló dé tá a máa ta àwọn àdúrà ìdí àtọ̀rọ̀ tá à ń fẹ́ lọ́dọ̀ lọ ọ̀nà àbò ti fún wa gbogbo dá nípọ̀tẹ̀ yẹn Ọlọ́run ó ń gangan ló fún wa ó ń gangan lónìí tọ́mọ kó tí wà láyé tẹ́lẹ̀ tọ́ọ̀ lásán tó nǹkan aṣọ rẹ̀ ti di púpọ̀ dálọ́dà fún ọ Allah tí mo kó tí wà láyé tẹ́lẹ̀ òní bàtà tó nǹkan bàtà rẹ̀ ti lọ bí ìdajì dọ́sùn ta lọ́ra fún ọ Allah tọ́mọ kó tí wà láyé tẹ́lẹ̀ tó ṣe é pé eku káká ló fi ń jẹun àti rẹ̀ ti bòde dúpọ̀ ń jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ni ta ló bọ̀ láti rí bẹ́ẹ̀ Allah tẹ́wọ́ tí wọ́n ń lé ayé ìṣẹ̀lẹ̀ ọ̀ dálẹ̀ ní dípò kọ́kọ́lé ọmọ tí nílé lórí báyìí ta ló pọ̀ fún ọ Allah ọmọ fẹsẹ̀ rẹ lọ́ọ́ máa fi sàtẹ́lẹ̀ dídání tí ń gun kẹ̀kẹ́ dídání tí ń gun mẹ́ṣíìnì wọn náà dídání tí ń gun mọ́tò ta ló rà fún ọ Allahu Rabbul Alamin tí wọ́n bá mọ̀ pé nǹkan bẹ̀ nínú tọ́lọ̀ fún ọ tí ìsọdọ̀ Ọlọ́run ló ti wá tàbí àdúrà kọ́lọ̀ wọn bàjẹ́ tí nǹkan bẹ̀ kẹ́ rò pé ọ̀dọ̀ ẹlòmíì ló ti wá wọ́n máa bí kọ́ min ni'matin famin Allah Ọlọ́run gbogbo ìdẹ̀ra tí máa ń bẹ pẹ̀lú yín ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Bẹ̀rẹ̀ kọ́ rúnà wọ́n ń ṣàgbére dọ́jú tí àná sọ fún pé rántí Ọlọ́run wọ́n nà gbogbo ẹ̀ sílé ayé ń bì wọ́n rò fáyé lọ́mọ àlùkìyámà náà wà dúpẹ́ fọlọ́n lórí ìdẹ̀ra tó ṣe fún ọ nípa mọ́ sọ̀rọ̀ Ọlọ́run owó tó yẹ pé òyìnbó àti ìmọ̀ tó ní ló kójọ fún ẹ wá sọ fọlọ́ Ọlọ́run bá wò Ọlọ́run sọ pé àti wá àti àwọn dúkìá rẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí rí láì ní fọ́nrún náà rí àwọn èèyàn tó ti wá ń rí lánàá náà bá ọ̀rọ̀ orí lọ́lọ́run tó fi fọ́nrún náà wọ́n lọ́ọ̀ yé pé tó òkèrú ẹ̀ bá wa náà nígbà tí fọ́nrún náà tó rí wọ́n lọ́lọ́ mọ́ wẹnu wá o torí tó bá wẹnu wọ́n yẹ ká parun lórí àní kó o ṣe irú tó o ṣe fún wa lóṣù tí wàá tẹ̀lé lónìí ó yẹ káwa náà rí. tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé ẹja máa dúpẹ́ fọlọ́run ọmọ èèyàn máa ń kájú pé jẹ́ kó mọ orí ọmọ èèyàn máa ń wẹni tó jù lọ pé jẹ́ kó mọ orí tábà yọ ọwọ́ àwọn nǹkan yẹn á rí fún àbá mọ orí nítorí pé à ń kájú àrímọ̀ kọ́lọ̀ ti fi orí kan fún wa ẹni tó ti wá lọ láàmà wò kò ní jẹ́ ká rí kọ́lọ̀ ṣe mẹ́wàá fáwa náà a gbọ́dọ̀ máa dúpẹ́ kọ́lọ̀ o àti ní nǹkan kan kọ́lọ̀ tó sànù wa ẹ wá máa wo nǹkan o gbogbo ìtọ́lọ̀ fún wa bọ́yọ̀ mọ́ni lẹ́gbẹ̀ẹ́ tọ́lọ̀ ó tún fún wa ká tó kú gbogbo ìtọ́lọ̀ ṣe fún wa bóyá bíntìn lẹ́gbẹ̀ẹ́ tí ó tún ṣe fún wa ká tó kú gbogbo ẹ̀bí tí wọ́n ń ṣe tí kálukú fún tí ń ṣe tí kálukú fún kò dín kankan ọmọ gbọ́dọ̀ bàbá rẹ̀ ó dúró bàbá rẹ̀ bàbá ọgbà rẹ̀ lè má dá ọbẹ̀ sọ méjì lẹ́lẹ̀ ni bẹ́ẹ̀ gba àwọn bàbá àwọn màmá ọbẹ̀ sọ méjì lẹ́lẹ̀ ni nítorí pé tí wọ́n ní ó lòdì bẹ́ẹ̀ náà lọ́mọ bàbá ń kówó rẹ̀ bàbá ń náwó rẹ̀ ẹbẹ̀ sọ méjì lẹ́lẹ̀ ni torí pé tọ́mọ náà ní kọ́ ó lòdì wọn ìwé pọ̀pọ̀pọ̀pọ̀ kọ́mọ lòdì wọn àmọ́ ń ti ń bẹ lọ́dọ̀ ọlọ́wọ́n ọba kò lòdì wọn torí ẹ̀ ajẹ́ ike ẹ̀jẹ̀ ká tọrọ lọ́dọ̀ ọlọ́ọ̀ni ẹ̀jẹ̀ á máa bẹ̀ ọlọ́ba tọrọ rọ̀ tí ó bẹ̀rù láti ṣe ní kálukú fẹ́ wọ́n wá rí ṣe ń bẹ lọ́dọ̀ ọlọ́run ọba gbà gbọ̀nà ká máa ṣẹlọ̀ akramakumullah láwọn àwùjọ tiwa gbogbo wọ̀nyí báyìí àwọn máa wá ń tó wà lọ́dọ̀ ọlọ́run ní gbọ̀nà kájẹ́sẹ̀ ìdínú dájú gbọ́pọ̀ lọ sòfin owó ìdínú dájú gbọ́ ikú bí yẹn tẹ́tó ìdínú dájú gbọ́ pé wọ́n ń wá èèyàn kan tẹ́ pé ọmọ rẹ̀ wọ́n fẹ́ jí lọ ìdínú dájú gbọ́ pé orí rẹ̀ wọ́n ní ìjì táwọn olórí ibùdó ní dá fún látàárọ̀ dálẹ́
wọ́n á sọ pé ṣe ayé ti pákáleke máwọn èèyàn lọ́wọ́ ẹ máa gbọ́ àwọn ìlú kan ní ìsinyìí àfikọ́ sọ́ra rìn lálẹ́ àfikọ́ sọ́ra rìn lọ́sàn àfikọ́ sọ́ra rìn ìrìn àjò ń bẹ̀ torí pé kálukú wọ́n ń sáré àti ìlà ní gbogbo ọ̀nà náà a'udhu billahi minash shaitani rajim tánlówó òfò tánlówó àdánù múlẹ̀ ń kó lọ wọ́n máa wá owó pọ̀nà kátẹ́lọ̀ ọlọ́run ọba yìí sì lọ́ba tó ti kó tó bá fún kálukú wá ní jàǹfẹ́ kò dín kankan kù nù sí ń bẹ lọ́dọ̀. tọ́ba á jókòó kalẹ̀ à ń tajà àwọn afọ lẹ́rán títí tí ẹnìkan wá wọ́n wá sọ pé wọ́n sì lọ́nà máa fún yàn ní nǹkan kì í bẹ̀rù níjọ́ wà lọ́dọ̀ rẹ̀ pọ̀ títí tó bá fún kálukú tiẹ̀ kò ní í ṣẹ́kù ọ̀dà fún mi náà ń tẹ̀lé mo ti lè pípọ̀ ọ̀gbọ́n kò sí tipátipá àbí agbára kan àbájídí kan náà fi lè rí nǹkan kan jágbà lọ́dọ̀ ọlọ. àwọn ọmọ ọbẹ̀ ó sì tó fi sùúrù kọ́rọ̀ rẹ̀. lórí tẹ́ ẹ bá ti bẹ́tà ìbá tẹ́ ẹ bá ti bẹ́tà ìbẹ́ àdúrà ti gbà ṣùgbọ́n gbà wo ni wọ́n á fi lé yín lọ́wọ́ ẹ̀yin kọ́ lẹ́sọ̀ dèsì. ẹ tó fi sùúrù kọ́rọ̀ yín torí pé téèyàn bá fi sùúrù kọ́rọ̀ rẹ̀ ẹ̀yin gan lẹ́ẹ̀ máa ta àdúrà yín pàdánù tí òfin nígbà. kí ni títà ń fà àtijọ́ tí mo ti ń bẹ̀ kọ̀ gbàdúrà ní anabi náà tó bá ti sọ bí àdúrà rẹ̀ nígbà ọdẹ ẹ̀jẹ̀ náà á kú oríire o ọlọ́run ti wá mùsùlùmí èsì ni lọ́kànbalẹ̀ tó tó lè wà láìpẹ́ eléyìí tó túmọ̀ sí pé tá a bá fi lè gbọ́ ọlọ́run ọba gbọ́ lódodo àwùjọ owó tó gbé onísìlára onísìkéta onísìbínú ọmọlàkejì bẹ́ẹ̀ ọ̀kẹ́ tó fi lára tó fi kéta tó fi bínú ọmọlàkejì ni pé bóyá olágbára kan tó fi lè gbá nìkan ní mami lọ́wọ́ bóyá àwọn tí ń ta fún lójú òkú díẹ̀ káàtó fóònù ọ̀kẹ́ tó fi bínú ẹ máa ìbínú ẹni àtìkù sínú bàjẹ́nu láwùjọ àwọn ọmọ Áfíríkà nítorí pọ̀pọ̀lọpọ̀ nínú wọn ọpọlọ àti ọkàn wọn dúdú tó kọ́nà ṣe kájàrà tó káwọ̀ wọn dúdú ọmọ wa wò pé títa ẹnìkan ló máa wọ̀ fún rírí iṣẹ́ nìkan ló kó ìjákulẹ̀ báwọn ìlọsíwájú ẹnìkan ló kó bàtẹ́yìn báwọn ìgbàgbọ́ yẹn máa bẹ lọ́dọ̀ àwọn Áfíríkà náà tí ó sì rí bẹ́ẹ̀ alọ́lọ́ ní tó ń bá fún gbogbo wa ní ìta tọrọ kò ní í dùn kankan kù nínú ìdí ń bẹ lọ́dọ̀ wọn lọ ẹ̀dá kù kí la fẹ́ máa bínú ara wa sí ni òrìṣẹ́ nìkan ra mọ́tò ní ọmọ wa bínú pé ọlọ́run tó ń fún yẹn mọ́tò kọ́ á lòun ní fọ́ńtẹ̀ òrìṣẹ́ nìkan kọ́lé wọ́n mọ apapájá tí ọlọ́run ọba ti ń kọ́lé fún yẹn ó lòun ní kọ́sì ẹ̀ náà ó ti sọ òrìṣẹ́ nìkan dúnà ọmọ abanújẹ́ tọ́lọ̀ wọn bá ti ń fúnni lọ́mọ ọkọ̀ fún òní fún wọn náà ti ẹ̀ bí. Oríṣi eléyìí báyìí ẹ jẹ́ ká gbọ́ lọ́wọ́n bá gbọ́ lódodo. Ẹ jẹ́ ká gbọ́ lọ́wọ́n bá gbọ́ lódodo. Ẹ̀yin náà ìwọ náà torí pé o ti kọ́lé ọwọ́ lọ kọ́ sí ara rẹ̀ pé orí ẹlẹ́gàn fọ́. Ẹlẹ́gàn náà kọ́ tiẹ̀ bàbá onú burúkú onú dúdú. Tọ́mọ̀ kí wọ́n pẹ́ gan-an. Gbogbo ọ̀rọ̀ ilé yẹn ó túmọ̀ sí pé gbogbo ìmánì wọn ò dúró déédéé ìmánì bá dúró déédéé ìtọ́lọ́ wọn ṣe fún ọ kò tí ṣe léyìí lọ́wọ́ eléyìí nǹkan kò tí ṣe ẹ lọ́wọ́ kálukọ́ ọmọ gba tiẹ̀ ni àpèjúwe àrídìtì tọ́lọ̀ ń fún àjọ náà ó dà jẹ́ bí àrídìtì atẹ́gùn ti ń fún wa nù. Gbogbo wa pátá tẹ̀sírí ká ń bẹ láyé lónìí atẹ́gùn là ń rí mi o adúpọ̀ tọ́lọ̀ tí ò sí lélẹ̀ fún wa láti ní. Àrídìtì yẹn wàlúwàhì bẹ́ẹ̀ ni gbogbo àrídìtì yẹn kú náà rí lọ́dọ̀ lọ. Ẹni ní ìsìta bá tó gba tá a bá pẹ́gbẹ̀rún tá a bá pẹ́gbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún oníkálukú ọmọ mi ìyẹn ò dín mi lọ́wọ́ èmi ò dín mi lọ́wọ́. Kọ́dà nígbà yìí pé nígbà wọn gbà tí ó ti ń ti sọ nídìí lọ. Lọ́ra o ní gbọ́ pé èèyàn sọ bẹ́ẹ̀ fọmọlá kejì rẹ̀ ìrọ̀rùn oníkálukú wa ní wàlúwàhì bẹ́ẹ̀ lárídìtì. Ọlọ́run bí ṣe ń kí àrídìtì jẹ́nì fún jẹ́nìkan lọ́wọ́ ni jẹ́nì fún jẹ́nìkan lọ́wọ́ ni adúpẹ́ fọlọ́ tó bá ṣe pé èèyàn ni ayé ti dàrú pété mi lọ orí tó ọmọdé lánàá yẹn ò ní mí lọ́la tó bá sì ní iye akẹ́kọ̀ọ́ tó nídìí ni ààbò náà fọ
ọmọ akókò ọmọ adájú kọ́ ọmọ akókò ọmọ adájú. Ẹ wá ń wo bọ́lá ọba ṣe ń sin atẹ́gùn ìgbà yìí. Odìjọ́ tó ọba sáré ọlọ́mọdé àárí. Ká gbé lọ́tọ́ sípìtì. Wọ́n wá látẹ́gùn ọ́fíìsì lónìí. Wọ́n wá sírò pé gbogbo ìṣẹ́jú kọ̀ọ̀kan yé báyìí lẹ́ẹ̀ máa san fún un. Òní mà ti dúpẹ́ fọlọ̀. Wọ́n á sọ pé ìṣẹ́jú kan 1000. Òpè wọ́n ti lọ́ọ́ gbà fún jọ́mẹ́ta. Jọ́mẹ́ta péré. Ìṣẹ́jú kọ̀ọ̀kan mélòó lọ́wọ́ wà ní jọ́mẹ́ta? Times by 1000. Gbogbo ara lé ní ọ̀mà sàkàdì. Kọ́dà rẹ̀ ní tí wọ́n sọ pé bí ọwọ́ wọn yọ kó mú rẹ̀ kó kú. Owó ikọ̀. Subhanallah. Ẹ wá wo iye atẹ́kùn tó náà wọ́n bá ń fún wa. Ṣé èyí náà ń bà sí ìyàmú dàbí ìta mi yìí? Òun sáá náà bá sọ́ra ó tún bá lọ ní. Wọ́n gbé sí ọmọ orí àrí. Ọ̀dọ̀ ìta mi ìta. Òun náà ló tún ní àwọn dénjà kan lára. Ẹ wá wo ìta mi ní rọrùn. Kò bùkátà mẹ́sìn kan, kò bùkátà sí nìkan. Bẹ́ẹ̀ lárí ti fi tọ́lọ̀ fún wa. Bẹ́ẹ̀ lárí. Tí atẹ́kùn tí ẹ gbọ́dọ̀ ẹnìkan tó tó dọ́dọ̀ rẹ̀ kọ́ gbọ́dọ̀ ẹnìkan bẹ́ẹ̀ lárí ti fi rò ní gbọ́dọ̀ ẹnìkan. Torí ẹja bẹ́ẹ̀ lọ, ọlọ́run ọba kún ṣe dáadáa fún wa. Tówó láàmú wa tọrọ náà. Gbàtọ́lọ̀ ní tí kálukú bá tọrọ ṣẹ́ńṣẹ́ tó wó ni àbí kíni tí o bá lẹ́bù owó náà nípa. Ẹ̀sùn sọ pé owó ni àbí ìṣòwò kílẹ̀ ń tọrọ. Àwọn owó náà ẹni tí ń kú lọ kò ní tọrọ àlàáfíà àti bí ó ti máa tọrọ owó. Wọ́n máa sọ pé ọlọ́run fi lálàáfíà fẹ́ẹ́ tó àlọ́ sí bẹ́ẹ̀ ẹ bá ń bẹ náà kókò bí láti rí. Ẹ mọ̀ bá ti rí Yorùbá owó ni ẹ sọ kókò bí láti rí. Owó bá ń bẹ gbogbo bí ẹ ń yẹ pé mi kú ẹ̀fúlà ni lọ sí ó bà. Ìtumọ̀ kọ́lọ̀ ọkọ̀ láti rí. Àwọn ọ̀gbà pé kánálà àti àgbàdo owó lọ. Ìdíkọ́ àlàáfíà tayọ̀ àlàáfíà jowó lọ. Yọ̀ọ̀bá sálàáfíà kí ló fi náwó? Yọ̀ọ̀bá sálàáfíà náà sọ pé adé ni o ń bẹ lórí ẹjọ́ lálàáfíà aláàárẹ̀ nìkan ní máa rí. Wọ́n lálàáfíà ló ń jẹ bẹ́ẹ̀. Aláàárẹ̀ nìkan ló máa rádìó. Ẹ̀rí pé tẹ́ bá lọ sí aláàárẹ̀ ní tí ń kú lọ lọ́wọ́ àwọn wọ́n lọ ilé ìlú ti gbádùn báyìí. Ó ti gbádùn báyìí tí ò lówó kan àbọ̀ gba àlàáfíà rẹ̀ fún mi kọ́ owó mi fún mi. Subhanallah. Nítorí pé tí ọba ti sálàáfíà kò sí tó ní. Torí ẹ̀ tí gbogbo wa bá tọrọ dáǹfẹ́ ẹ mẹ́jẹ̀ á máa jẹ́ pé owó náà lákàn máa tọrọ. Ẹgbẹ́ kọ́ lọ́wọ́ bá kó fún wa ní dáadáa níláyé kó fún wa ní dáadáa nílàlùfíàm kó wá ńlá wa kó gbà wá níbi ìyáná. Kókó àdúrà ọlọ́run máa dáadáa àwọn ọ̀ma mo ní dáadáa dé àmọ́ ọlọ́run nìkan lọ́mù. Ìka gbìyànjú kọ́mọ̀jẹ̀ gbádùn àwọn owó yìí náà nítorí tó wọ́n bá dé sáwọn èèmọ̀ lọ tó wọ́n bá dé sáwọn èèmọ̀ òbí tó wọ́n bá dé sáwọn èèmẹ̀sìn máa owó náà ni wọ́n padà dẹrú fún. Bí ẹ bá ti tọrọ owó tó bá tọrọ ìtọ́jà àánú ọlọ́run máa bẹ pẹ̀lú ẹ̀. Iná ló ti wá náà dé sànẹ́bọ̀ Muhammad sallallahu alaihi wasallam tí owó tó dá òun náà lówó tí ń bẹ lọ́dọ̀ ẹrú ọlọ́run sílọ̀. Nítorí pé òun ní ọ̀jẹ̀ ọba lórí owó yẹn kọ́ ní ọ̀jẹ̀ gàba lórí ẹ̀. Yóò lè máa lò fẹ́sìn ọlọ́run. Olówó ní ìlú ní ìsìnlẹ̀ lè lọ bá ìjọ kan ran Islam lọ́wọ́. Tẹ́ ẹ mọ̀ wọ́n. Tẹ́ ẹ dáhùn. Ọ̀dájú tí wọ́n wà lẹ̀. Olówó wo lọ fẹ́ ran Islam kìíní. Kí ló ń sọ nígbà tó pé Islam lọ́wọ́? Nígbà wọn máa wò nìyẹn. Ìwọ́n ẹni tó bá ti bẹ̀rù ọlọ́run pẹ̀lú owó rẹ̀. Kódà lẹ́yìn bá sọ fún pé wọ́n ran Islam lọ́wọ́ ó lè pèsè ọlọ́run kó ṣe dáadáa fún wa ọlọ́run ṣe dáadáa fún wa ẹ̀ka màá. Tẹ̀mọ̀kẹ́yìn sọ pé àdúgbò yẹn o ilẹ̀ ti wà nílẹ̀ afẹ́ kọ́mọ́síláṣí sílẹ̀ ni ibi ká sì fẹ́ kọ́ sínú nígbà tí ilẹ̀ ọlọ́run ọbẹ̀ ìbá ẹ̀ máa ẹ̀ bá kan ti dá búlọ́ọ̀kù bíi 5,000 sílẹ̀. Màlẹ́kà máa járó ẹ̀ màlẹ́kà kọ̀ òun ọ̀fẹ́ kọjá tó yíwá jẹ tó wá sọ́dọ̀ òun yọ̀bà tó ń jẹ́ ọmọ jẹ pé ọwọ́ nínú owó yẹn ọgbà tẹ̀sùn á máa sọ fún gbogbo aráyé.
Tẹ̀mọ̀ pé pàtẹ́ ìbá débẹ̀ tẹ bá blọ̀ pé ó ti rà kọ́ lẹ́tà rẹ̀ pé ẹrú ọlọ́run kan ló fi tàtìlẹ́yìn fún mọ́tíláṣí tẹ̀ fẹ́ kọ́. Tẹ̀mọ́ bà kí wọ́n ti blọ́ọ̀kù járe ilẹ̀ kẹ́yìn òtún máa já kó. Pé ẹrú ọlọ́run kan ló fi tàtìlẹ́yìn fún mọ́tíláṣí tẹ̀ fẹ́ kọ́. Wàláhì tàláhì ẹ̀rí pé gbogbo èèyàn tó bá fẹ́ ṣàdúrà kan yóò fi mẹ́wàá. Torí pé kí ni ìbẹ̀rù ọlọ́run fún owó rẹ̀ òun ló sì jọba lórí owó ẹ̀ tó bá fi lè jọba lórí èèyàn yín nínú ló ti wá nínú mà wípé ẹni tó bá lówó tó bá ń bẹ lọ́wọ́ rẹ̀ àwọn lọ̀gá lórí ẹ̀ ẹni tó bá lówó tó bá ń bẹ lọ́kàn rẹ̀ owó lọ́ba lórí wọn ẹni tó bá ti kówó léyà wọn ilé náà owó ló máa ná wọn láti tó kówó pamọ́ tó tún máa fọ́ kódà sórí owó pé kíkọ́ ọmọ jẹ́ ẹ̀ka àwọ̀ síbi tẹ̀ sí ní rọrùn má. Ṣùgbọ́n ẹni tó bá ń bẹ lọ́wọ́ rẹ̀ kò ní ìlà láti ná torí pé ọmọ kọ́ lọ́wọ́ bá tó fún nǹkan yóò tún fún un lónìí. Ẹ sì rí owó níná ló máa ń fi owó tuntun wá. Níná ni ló máa ń fi owó tuntun wá. Ebi Ànábì sallallahu alaihi wasallam ó ti sọ pé gbogbo ojoojúmọ́ tí ilé ọlọ́run ọba bá ti má màlẹ́kà mi ti máa ń sọ̀kalẹ̀ wọ́n máa bẹ̀ lọ ìwọ ọlọ́run ẹni tó fún ti ná fún àti ní ìrọ́pò fún ẹni tó fún tí ọ̀nà fún àti parun títí ẹ̀ wọ́n àti parun títí títí ẹ̀ ajẹ́pẹ́ níná ní pé owó tún pọ̀ oríṣi eléyìí báyìí tá a bá lówó èdè pé owó gangan lọ́jà ibi tá a fẹ́ lò sí ni bàbá rà tówó bá jẹ́ pàwọ́ alábàjọ́gá lórí ẹ̀ á lè na sísọ lọ àmọ́ tówó bá ti lè mú wa lẹ́rú èyí lè na sísọ lọ. torí Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasanatan wa qina adhaban nar téèyàn bá máa tó àkàndélé yìí ó ti tó yàn láyé àtọ̀síyà. ọlọ́run fún wa ń dáadáa ní láyé fún wa ń dáadáa ní lọ́rùn tó wà là wá níbi ìyá náà wàláhì ó ti kó gbogbo orí ayé àtọ̀síyà mọ̀. torí ẹjẹ abẹ lọ ẹjẹ asọrọ táǹfẹ lọ́dọ̀ lọ bùkátà wa pọ̀ àti mọ̀pọ́lọ̀ nìkan ló lè gbọ́ fún wa àti táyé àti tàlùkìyàmù àìbẹ́ lọ láì rí gbígbàdúrà ọ̀pá ọlọ́run tó kọ́ mọ́tò ní ẹsẹ́dùn lọ olúwa ẹlẹ́dàá ẹni ẹ̀pọ̀ inú máa dá inú kó sábì òṣojú lè lọ láti ọ̀dọ̀ ọba tí kì í yáde ó túmọ̀ sí pé ìtàdúrà láì rí gbígbàdúrà ìdí bá pọ̀ ládùúgbà a máa bẹ́ lọ wọ́n sì máa bẹ́ lọ tọ̀dọ̀ rú àyè wọ́n kó fi ẹ̀ lẹ́ni tó ṣe pé yọ́ máa rá bàbà àti ní jẹ́jẹ́ nínú ẹ̀kọ́ ẹ̀sìn Islam nù ẹ máa bẹ́ lọ lẹ́ni tí ń rá bàbà ẹ máa gbára dálẹ̀ níwájú ọlọ́ ẹ máa fi ìyẹpẹrẹ yín hàn níwájú ọlọ́ ẹ máa fi bẹ́ẹ̀ ti ti lè dá ti tẹ̀tẹ̀ ẹ máa fi hàn níwájú ọlọ́ nínú àdúrà yìí ní máa dé bàdó tètè gbà ẹ sì máa gbóhùn sókè nígbà tí ẹ máa ń tọrọ ẹ máa bẹ lọ jẹ́jẹ́ ìgbà táwọn sàhábà ń bẹ pẹ̀lú ànábì Muhammad sallallahu alaihi wa sallam wọn wá ń ṣàdúrà àwọn gbóhùn sókè ànábì sallallahu alaihi wa sallam ní irba'u ala anfusikum ẹ ṣàánú orí ara yín ẹ ṣàánú orí ara yín nítorí pé ọba tẹ́ ń pè kìí ṣe ọ̀sọ́mù kìí ṣe aláìgbọ́ wọlé ọkọ ibà èyí sì ọba tá a kanlẹ̀ fún rẹ̀ nígbà kan tó ń sọ kótó sí ilé ilaha illallah ẹ tí èsì nǹkan méjì kìí ṣe aláìgbọ́ kìí sì ọba tá a kanlẹ̀ fún rẹ̀ nígbà kan tó ń sọ kótó sí ilé nítorí pé ẹni tí kìí gbọ́rọ̀ dáadáa là ń kó kájà láti máa pariwo àfihàn ara nígbà tá a máa ń gẹ́gẹ́ àwọn kan olùwà ọlọ́ọ̀bì kan ní àbójú. torí káwọn ọ̀dà kan mà tẹ́lẹ̀ náà nítorí yẹ wọn nù àmọ́ àwọn mùsùlùmí kàlà ẹ̀rí káwọn mùsùlùmí nínú àwọn ọmọ ọkọ́ṣe wọn wọ́n ní gbogbo yẹn nàró wọ́n ní káwọn kékeré kan tààjóòd ìmẹ́tọ́bẹ̀ tẹ́lẹ̀mẹ́tọ́ pé tààjóòd ẹ̀ gbọ́rí tààjóòd wọ́n ní tààjóòd wọ́n ní kí ẹ máa ṣe tààjú tó bí dàbá yẹn wọ́n lè fi déètì sí pé gbogbo ìjọba yẹn tó parí oṣù fáwọn pàdé wọ́n láwọn ṣe tààjú dòrọ̀ yẹn wọ́n lè ní kálukó dìde àti parí tààjú ọ̀yá kálukó máa ń na bùkátà rẹ̀ tọ́nà
wọ́n á Olúwa rọ̀ wá lọ yóò ṣe máa ṣe sọ́ọ̀tù. Bẹ́ẹ̀ni tó dídí àmọ́ ẹbí máa ní ọmọ ìwà lọ́wọ́ ẹlòmíì báyìí. Tẹ̀lé ìtumọ̀ sí pé ẹ má pọ̀ sí àwọn tòṣèlú o. Ẹgbẹ́ náà lẹ́yìn tí ń rá bàbà. Ẹgbẹ́ náà ní jẹ́jẹ́. Nínú àǹfààní tó tún wà ń bẹ̀, ẹ̀rí pé Yorùbá máa ń kọ́ nìkan, pàápàá àwọn kiri yó. Wọ́n ní ọlọ́ọ̀ báwọn gbọ́ bùkátà wọn káyé ọmọ béèrè kólúwa àwọn dà ó. Ọ̀tún àbí ọ̀tún ọbí. Òkè bẹ́ẹ̀ ni wọ́n béèrè náà. Wọ́n sọ lọ káàkiri ara. Olúwa òtítọ́kọ́dé ló máa ra mọ́tò fún mi ó. Olúwa òtítọ́kọ́dé ló máa kọ́lé fún mi ó. Olúwa ti fọ́ fún ẹ̀ òkúrọ́. Ìbẹ̀rẹ̀ kíkà lùkọ́ ra síkà lọ́dẹ̀ mọ́tò. My year of glory. Àbí òye wa my year of success. Ọ̀lẹ̀ mọ́tò pọ́tún oríire òyì. Sọ December wọ́n dé. Wọ́n December orí kankan di mẹ́rù. Àbí òye ológo rẹ̀ náà ló ti fún wa. Yọ̀wọ̀ a máa wọ́nà láti ya síkà nígbà tẹ́nìkan kò ní rí. Ṣèjá ọ̀gá òun yọ sọ pé only the year of success ẹni the year yìí ti ń tán lọ òsì kankan kúlíkúlí òkú gàrí fún ọ. Adúpẹ́ fọlọ́. Tó wọ́n máa sọ pé tọ́ káyọ̀ ọmọ béèrè kólúwa rẹ̀ fọ́ wọ́n lè béèrè kólúwa. Ìdíje ẹ̀mọ́ tó bá ń gbé nígbà tí wọ́n máa ń tàdùà wọ́n máa pariwo wọ́n máa sọ pé iná kó tú ọ̀tá èpè nìyẹn èpè sí àdúrà tó iná kó tú ọ̀tá tó wọ́n pọ̀ sí. Ọ̀tá ní íńtánẹ́ẹ̀tì ń dì wọ́n á sọ pé olúwarí ò ṣe jẹ́ kí lójú àwọn tó jẹ́ tó wọ́n ní lẹ́jọ́ àwọn èèyàn bẹ̀rẹ̀ náà ló ṣe jẹ́ pé nínú aburú tó wà nù fẹ́ máa ṣàdúrà fẹ́ máa gbọ́ òkúté ní tó ti pépè làwọn iṣẹ́ òkè ṣàdúrà nínú Islam ọ̀sán púpọ̀ sọ fún kí ní ojú ọ̀tá rẹ̀ kí ní oṣù tí tó máa ti ń pe náà tó ń pe náà inú ojú wọn náà jọ kàn ọ́. Ẹ máa bẹ náà ní jẹ́jẹ́ ẹ̀rí pẹ́lú sọ wá ní mọ́tíláṣí náà ni ti parí sọ láti mọ́tò wọ́n lè ti sọ láti nàìjíríà ẹ̀rì tí ẹlòmíràn máa ṣàdúrà tó máa kọ́ sókè tó ń súnà ọlọ́run òbí lọ́wọ́ ìdánwò tí Haúsá ṣe o tí ó bá ṣe o lẹ́yìn náà gan bàbá tí wọ́n jẹ lówó epo tí ń lé ní ifá lójoojúmọ́ ṣe lówó ìtàn àwọn yẹn tí wọ́n á ń gbọ́ àdúrà yìí wọ́n á ń gbọ́ àdúrà bàbá tí wọ́n jẹ lówó epo wọ́n ti gbọ́ lẹ́nu rẹ̀ bí ẹ̀sẹ̀ wá bí ẹ̀sẹ̀ tó dá bàbá tẹ ẹ̀sẹ̀ lówó epo dájú ẹ̀ sì rówó ìsàdìsì tẹ̀wọ̀n báwọn ń pọ̀ èyí náà pọ̀ èyí náà fún wa pọ̀ ó túbọ̀ sí ẹ má ti jẹ́ nìkan kan gbàdúrà tẹ̀ ọlọ́run ọba nìkan àṣírí làdúrà láàrin ẹrú àti ọlọ́run àwọn àyè kan wà ó lánàá bí ọ̀sán bá àṣọ náà ti ṣàdúrà tó pọ̀ sókè o bá ṣàdúrà ká pọ̀ sókè nígbà tó burú o àmọ́ jẹ́nẹ́rálì àdúrà àní máa gbọ́ sókè gẹ́gẹ́ bí ìgbà tí ilẹ̀ máa ń bá ń ṣàdúrà lórí mímbà lọ́jọ́ júmọ̀ ẹ gbọ́ sókè àbí òye wa. Bákan náà, bàtàna ti sọ̀rọ̀ máa ní ìṣẹ̀lẹ̀ tó ń ṣe sọ láti fún àwọn tọrọ kọ́nà ọ̀rọ̀ jù ó gbóǹsókè. Gbogbo orú àwọn àyè tẹ́ bá ti gbá náà bí gbóǹsókè ẹ lè gbóǹsókè. Àmọ́ jẹ́nẹ́rálì àdúrà tẹ́ máa ń ṣe láì kílẹ̀ máa ṣe ẹ̀mí gbóǹsókè. Lórí ẹjọ́ abẹ lọ, Ọlọ́run tó ń bá fún wa ní gbogbo dáhùn kò sí nǹkan kan. Máa ń kọ́sọ́ lẹ́yìn pé mi máa ń bí eléyìí ò lè sí nǹkan kan kò nínú gbígbẹ́ lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run. Àyàfi tó bá ti fi abẹ́rẹ́ ó lè dín nǹkan kan tí wọ́n bá ti bọ̀ náà. Bábẹ́rẹ́ lè dín nǹkan kan kò lè dín nǹkan kan. Èsì ìtukùtù lẹ́ẹ̀ma tó wípé àyàfi irú tábẹ́rẹ́ máa dínkù àjẹpábẹ́rẹ́ máa dínkù tó dín nǹkan kan. Jáde ti ń sọ ní pé àyàfi ńlá sàmáyé ń kutu nàkúyọ́kú ìlà òṣèlú bàhà. Àyàfi tó bá ti fi abẹ́rẹ́ ọba lè dín nǹkan kan. Bàbá ti bọ̀ náà tó lè dín kankan kò lè dín kankan. Bẹ́ẹ̀ ni àrùbìtì ọlọ. Ìyẹn ni pé tọ́lọ̀ ń bá fún wa ní gbogbo dáńtọ́rọ kò tó abẹ́rẹ́ lẹ́gbẹ̀ẹ́ tí ń bẹ lọ́dọ̀ ọ̀lọ́. Kódà kò tó kábẹ́rẹ́ ọ̀fara ara omi òkú. Ó túmọ̀ sí pé alihamudulilayi gbogbo tọ́lọ̀ bá wá fún yín bẹ́ẹ̀ máa ṣe wò pọ̀pọ̀ ẹ ti máa dúpẹ́ fọlọ́ ni o
ẹ má wo pípọ̀ rẹ̀ kẹ́sì máa jọra yín lójú sọ́lọ̀ o ẹ máa wo pípọ̀ rẹ̀ láti fi dúpẹ́ fọ́lọ̀ lọ́pọ̀lọpọ̀ ni o ẹ má wo pípọ̀ rẹ̀ láti fi jọra yín lójú sọ́lọ̀ o ògbóyè wa nítorí pé tẹ́ ẹ bá ti wo pípọ̀ rẹ̀ tó fi mú ìjọra ẹni lójú ṣe yín sọ́lọ̀ yóò máa ṣe kù ni o yóò máa ṣe kù kò ní kíkẹ́ rí ni àmọ́tẹ́yìn bá wo pípọ̀ rẹ̀ tẹ́ fi mú orí sọ́lọ̀ ẹ wàá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àti bíntì lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ fún yín òye tó tún jùlọ tó tún jùlọ tó tún jùlọ tó tún jùlọ ń bọ̀. wa idh ta'azzana rabbukum la in shakartum la azidannakum wa la in kafartum inna 'adhabi la shadid. ẹran tí ìgbà tó náà bá ń kéde o pété bá fi lè dúpẹ́ fún mi mo búra wípé màá ṣe àlékún fún yín àmọ́ tẹ́ ẹ bá ṣe àìmọ́rí sọ́lọ̀ ìyá tí ń bẹ lọ́dọ̀ ọlọ́run lè funfun ọlọ́run ìkẹ́ rẹ̀ la sọ̀rọ̀ wọ́n ṣe tiwa níyà rẹ̀ ọlọ́run ní ya ibadi ẹ̀yin ẹrú mi o innama hiya a'malukum kò sí kankan míì bí sẹ́tẹ̀ gbélé ayé ṣe lọ kò sí kankan míì bí sẹ́tẹ̀ gbélé ayé ṣe lọ ẹ̀ sí ìhàlẹ̀ ọ̀là ń kójọ fún yín o àpò kankan míì jọ yàtọ̀ sí sẹ́tẹ̀ ṣe o ìsẹ́tẹ̀ ṣe là ń bá yín ṣe lójọ́ ìsẹ́tẹ̀ ṣe là ń bá yín ṣe lójọ́. ثم أوفيكم إياها lẹ́yìn rẹ̀ ń padà wá sẹ́yìn lẹ́sàn rẹ̀ ń padà kójọ síwájú yín kó bá dijọ́ gbé ndàlù kéèyàn tọ́mọ ní wọ́n jẹ́dọ̀ xeyọrọ torí náà nìkan ní tó bá bá rere pàdé o pẹ̀lú yahmadillah ọ̀yà àdúgbò ẹ̀fọ́lọ́ lẹ́yìn tí ṣe ń sẹ́ni ó sọ àti tí ò sí lọ́dọ̀ ọlọ́run ọba kò wọ́n kójú fáìnà wọ́n wá gba ìdàkójú iṣẹ́ rẹ̀ tó ṣe lọ́lọ́wọ́ bá ń bọ́ kójọ oní àlọ́lọ́wọ́ bó ti kójọ wájú tó bá dijọ́ gbé dàrúkìyàm rere ni mo bá nínú owó iṣẹ́ mi pẹ̀lú yahmadillah olùkọ́ fọlọ́run torí pé mi máa ṣe kọ́ agbárí kọ́ oúnjẹ ọlọ́run bá ní. ẹ̀yin tí a ti tẹ̀sí Islam àánú ọlọ́ọ̀ni o oúnjẹ ọlọ́ọ̀ni o ìgbà ní àgbọ́tókábìrì ni o ọlọ́run bá sì máa má sì wọ́n lọ́nà. pàtó sì wọ́n lọ́nà lábòsí ní pé sábòsí ti ṣèjọba ọlọ́ọ̀ni ìjọba rẹ̀ lọ́ba wọn wí àánú rẹ̀ ló fi bá wa ṣe àdúpẹ́ fọlọ́. wọ́n mẹ́nu wọ́n ṣe dọ́gba ìrọ̀lẹ́ ẹ̀rí ẹni tó bá ti bá ń sọ nípa yàtọ̀ sórí àti ìkọ̀ bá ti sórí ó da burú nù ẹni tó bá ti lè bá ń sọ nípa yàtọ̀ sórí pàdé inú súrà tiẹ̀ bẹ́ẹ̀ ayélujára mẹ́rin ilé anáṣá ọgbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan wúlò ọgbọ́dọ̀ bẹ́ẹ̀ nù àtẹ́lẹ̀ nìkan àbórí ara rẹ̀ kò sí ìyẹ̀kan yá mi ló ń ṣe mí o orúkọ yá mi ló ń ṣe mí o kò sí mbẹ́ ìwọ náà ló ṣe ra rẹ̀ ìgbẹ́ tó ṣe náà lọ́ọ́ bá nù wí fẹ́ rẹ̀ tí wọ́n kọ́ ọ̀tọ̀ láyé ọlọ́tọ̀ ọkọ̀ tí kọ́ oníṣinú rẹ̀ ló ṣe wọ́n sọ̀rọ̀ àti àmọ́ oníṣẹ́ ìṣinú ọdún yìí bàtí ìṣúkọ̀ ìṣinú ẹni tó ń tẹ̀lé náà ẹnì kan bá tẹ́lú bá wájà rí gbogbo wàá bá pàdé nù wí rẹ̀ gbogbo ẹni tó bá gbọ́ lọ sórí rẹ̀ yàrá ó ní gánà Abu Idris ọ̀kan náà tó gbàdé sí wa ọjọ́ ní tó tó ìlà àtẹ̀tẹ̀ bí hàn àdé ní gbogbo ìgbà tó bá ti lè ká àdé sí fún wa yàtọ̀ àlẹ́ òkúbọ̀tẹ̀ yìí ní ìṣòkò lórí orúkọ rẹ̀ ni olùkọ́ ti gbọ́ gbólóyìn tó ìgbà àkọ́kọ́ ni bá àti gbọ́ nínú àdéhùn àbúbọ̀ lọ́bí ọ̀gbọ́n àbúrò ipò àti Umar jà Umar wa sọ ipò Abubakar wa ní kó forí jọ Umar wa lọ́wọ́ ní forí ọ̀rọ̀ yóò wá bá Abubakar ní jẹ́ Abubakar ọwọ́ wá sọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam ó wá lẹ́ni tó hàn lára rẹ̀ pé dààmú bá lórí dáná lórí báyìí ó ní sí ẹ̀rí ti ọ̀rẹ́ mi lọ́rùn lẹ̀. Bàtà Abubakar rò sọ báyìí láti àpẹẹrẹ ọmọ àwọn tó náà ní forí sí ni anábìnrin yóò fẹ́rẹ̀ Allahu laka ya Aba Bakr yóò fẹ́rẹ̀ Allahu laka ya Aba Bakr yóò fẹ́rẹ̀ Allahu laka ya Aba Bakr ọlọ́run forí sí wọn Abubakar ọlọ́run forí sí wọn ó wulẹ̀ mẹ́ta ó ní ọ̀pẹ́ tó kìnnà ní Umar bá yọ ẹ̀rú wa bẹ̀rẹ̀ sí ní báyìí pẹ̀lú dáná ní pẹ̀lú máyì ọmọ ẹ̀jẹ̀ tó pè wọ́n á tẹ̀ fún Umar báyìí. lọ máa ń pariwo pé ní wọn kókó sábò títì èmi mọ kókó sábò títì ẹni tó ti sábò títì ẹni wọn kọ́ ṣe é. nígbà tí Abubakar tọrọ yìí kà láyà pẹ̀lú ọ̀rọ̀ sáná ní sọ
jẹ́sà alẹ́ arúgbẹ́tẹ̀ yìí ó náà jókòó lórí orúnkún rẹ̀ tó kúnlẹ̀ bá nàbì ní gbé ànábì sẹ́wọ̀n kọ́ ìpẹ̀dé ni ní kíkà alẹ́ àlùkò ni ìgbà kọ́ ìpẹ̀dé ní gbé ànábì káàárọ̀ torí ẹ̀ lábẹ́ òfin ọlọ́ọ̀ àti pé pápá gan nínú àṣà àwọn lárúbáwá tó ìjọba kà wọ́n láyà kí wọ́n máa ń ṣe tó ó jókòó lórí orúnkún wọn ni pé ọ̀rọ̀ ìkàlẹ̀ láyà iná ni wọ́n sọ pé àbúrò ìdílé ṣèṣe gbogbo wa tó bá ti ká àdéhùn ibi tó lé dún iṣẹ́ yín náà là ń kójọ fún yín bẹ́ẹ̀ bá bá rere pàdé ẹ̀sìn pẹ́ bọ́lọ́ bẹ́ẹ̀ bá bá nǹkan mi pàdé ẹ̀ lẹ́nu kẹ́kẹ́ ẹni fún torí ara yín lọ ó ní àbúrò ìdílé ṣe ó ti jókòó lórí orúnkún rẹ̀ pé tọ́ ọkàlẹ̀ láyà. Yàtọ̀ pé sọ pé ní àṣeyàmẹ́ náà ọlọ́run kó ló ń fẹ́ ti ń jẹ́ ẹ̀ṣin yá gbogbo wọn pátá láti òkú lórí orúnkún àti àkúlẹ̀ bọ́lọ̀ ọ̀gbẹ́ yẹn wa lórí ní ilé ń dọ̀gbìn náà fẹ́ àmà tó kàkálukú wa láyà. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé wọ́n tó gbọ́ sábẹ́ àdéhùn tó ń sọ pé Abubakar náà kúnlẹ̀ bá nàbì ó pè ń bọ́ ń bẹ̀ tí wọ́n lọ pa bóyá tó kúnlẹ̀ tó ń sùn káàrọ̀ ní abẹ́ káàrọ̀ àbí ẹ̀ka alẹ́. Kálukú wa lè lọ bẹ́ẹ̀ ní kúnlẹ̀ jọ̀nà ọ̀rọ̀ tẹ̀tọ́ wa lọ síbi àdéhùn tó máa rẹ̀ ká bọ̀ ọlọ́run kúkú ṣe kéde Yorùbá wọn fi ń bá wa sọ̀rọ̀ fa ńlẹ̀ ó kúnlẹ̀ ó dọ̀bálẹ̀ tó délẹ̀ jẹ́ta gbogbo wọn ni James Darwin ṣe bá lọ sínú قاموس مقاييس اللغة قاموس مقاييس اللغة ابن فارس رحمه الله ابن فارس يوم يصفون تقبلون قفتوا بعد السماء يصفون نسين جسو يصفون سين تا واو أصل إذا الأربعة اللي كما لكم قلنا نسين فبقى يا ربنا tòǹkà kàláyà sí olólùlẹ̀ eléyìí ṣe àbòsí ṣe jẹ́mbà tí ọ̀sẹ̀ máa ń já sí ìsara o ọjọ́ ń lọ o oníṣòṣì kúrò nínú ọjọ́ tó lọ ń bò fún kálukú wa o ó ń dínkù lójoojúmọ́ ni o ẹ jẹ́ ká máa gbọ́ dáńgbò ká máa fi fún wa wá sí ni ìgbésí ayé wọn da ju ẹni tí ò gbọ́ lọ báwọn ọmọ agbègbè olóògbé òníwà rẹ̀ ṣe wá dá báyìí òfin ọlọ́ọ̀tún máa ń gbọ́ ni wọ́n á lè máa gbọ́ lágbọ̀dánù wọ́n ń gbọ́ lágbọ̀múlò ní tẹ́lẹ̀ yìí ní oṣù aláǹfààní láyé ní oṣù aláǹfààní lọ́sọ̀yàn. àdúgbò kòtò sí ìmáàmù Muslim rahimahullah olóògbé jáde nínú síra rẹ̀ wa huwa hadithun sahih àdéhùn tó fẹsẹ̀ rìn lẹ́nu ọdún tá a dúró ní níbi àdéhùn lónìí. wáyé o àwọn ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ láti lọ fún rẹ̀ fúnra wa nínú oṣù Al-Hijja nígbà náà lọ Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ti wá lójú kòkòrò láti ṣiṣẹ́ rẹ̀ nínú rẹ̀ lórí kò sígbà tá a ṣiṣẹ́ rẹ̀ tó ní ládá tó èyí tọ́lọ̀ ń bá fún wa sí lásìkò yìí àsìkò náà ló ti dé yìí ọjọ́ mẹ́wàá àkọ́kọ́ nínú oṣù Al-Hijja ẹni bá gbìyànjú láti ṣe àwọn iṣẹ́ olóore nínú àsìkò yìí ibi olóore láti ṣe ń bẹ̀ wọn ọ̀la fámẹ́sẹ̀ nọ́ọ̀sìlà sọ́lá iṣẹ́ olóore ni fámọ́tútù sọ́lá tọ́jú ọ̀ràn ẹ̀ iṣẹ́ olóore ni kéèyàn máa ṣe sàrà iṣẹ́ olóore ni káma sòdodo iṣẹ́ olóore ni kápẹ́ wọn lọ síbi ká ṣe dáadáa iṣẹ́ olóore ni káléèyàn jìnnà sáìdá iṣẹ́ olóore ni kéèyàn sì jẹ́ ẹni tí ń ṣe fìyàn wọn máa fẹ́nu rú láti tẹ̀sí fọ́lọ̀ iṣẹ́ olóore ni ẹjọ́ lọ́n bá gbà fún lọ sí umra lásìkò yìí iṣẹ́ olóore ni àti kó tiẹ̀ lọ sí hajj tó lásìkò hajj náà ní iṣẹ́ olóore ni ó pe iṣẹ́ lọ́n bá fún ọ sí nínú rẹ̀ kò sí ètò oṣù tó burú torí pé nàbí ọ̀la sallallahu alaihi wasallam wọ́n sọ pé iṣẹ́ olóore báyìí yàtọ̀ sílẹ̀ yìí. nítorí ẹ̀wọ̀n nínú hadi onáyìn pé ẹ máa ṣe Allahu akbar lọ́pọ̀lọpọ̀ ńbẹ̀ ẹ máa ṣe la ilaha illallah lọ́pọ̀lọpọ̀ ńbẹ̀ ẹ máa ṣe alhamdulillahi lọ́pọ̀lọpọ̀ nínú ẹ̀ lórí la sọ pé ọyẹ ká máa ṣe gbọ́dọ̀ Allahu akbar Allahu akbar Allahu akbar
لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد قل هي قطاع أنواع نوع تتاوى نوري باي قل كتالا نجسو أما شولو ليقوى يرسله الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد كما هو يقول láti pa àwọn ọmọ káwọn náà máa wò ọ̀pọ̀ ìyàwó wa ọ̀pọ̀ gbogbo àwọn mọ̀lẹ́bí wa káwọn náà máa wò. wáyé o ẹnikẹ́ni tọ́lọ̀ wọn bá bá wá bò láṣìírí àbẹ́ni títẹ̀ ń pèrò láti pẹ̀ràn léyà láti ìgbà tí ọjọ́ òní tó ti bẹ̀rẹ̀ òní ọjọ́ àlàrúbá yìí títí tí èsìjọ́ ọdún ilé ìjọ ọgbà òsìjọ́ ọdún mọ́ tí ń bọ̀ lẹ́yìn eléyìí. Gbọ́dọ̀ gbé kaná rẹ̀ wọ́n tó gbèrò láti pẹran ó sì gbọ́dọ̀ gbé kankan nínú awọ ara rẹ̀ kódà kó ti pé kaná náà ló ń gbé tó akókò bí awọ ọgbọ́dọ̀ gbé ó sì gbọ́dọ̀ gbé kankan nínú ara rẹ̀ títí tó fi pẹran níjọ ọdún. àdéhùn Ummu Salama radiyallahu anha ìbẹ̀rẹ̀ anábì ti sọ bẹ́ẹ̀. Al-Imam Muslim olóòtú fi àdéhùn ìjáde. Òsì sọ́pàdé ìwé rẹ̀ òsì sọ́parẹ́ rárá torí ẹ̀ èsì tí alálàájì wọ́tọ̀ wà ní láti fi ń bá wò torí pé alálàájì kò paléyà dájú alálàájì máa ń pa ẹnìkan bá wọn ṣèṣì pé kaná ńkọ́ ẹnìkan bá ṣèṣì gbé irun ara rẹ̀ ẹnìkan ṣèṣì gbé awọ ara rẹ̀ ọmọ àmà àbọ̀ṣà ti ṣe kọ́sọ̀rọ̀ àforíjì lọ́dọ̀ lọ. Ìpẹ̀sẹ̀rẹ́ rẹ̀ ní kọ́tọ́rọ̀ àforíjì lọ́dọ̀ lọ. Lóró ti tẹ̀ sófin ọlọ́run bẹ̀. Agbọ́dọ̀ mójútó nítorí wọn ní ká mọ̀ sí agbọ́dọ̀ sí. Àyàfi tí ìrìn máa fẹsẹ̀ kọ́ tí ìkànnà wá sí ó wá ń tàyàn ó ń dún yàn. Òbúrú ká dé ibi tí ó sí nínú ìkànnà tí ń tàyàn ká gbé dànù àjẹ́ lọ. Akramakumullah. Èèyàn fura pé irun hù nínú ẹyin ojú òun irun tó wá hù nínú ẹyin tí wọn ń fún bí abẹ́rẹ́ kò burúkú wọn bá jà tó bá jẹ́ ru ilé yẹn kò sí tó burú mbẹ́ torí kò fi ṣẹ̀rí àsọ pé ọ̀gbọ́rọ̀ yorùbá gbogbo tí máa ń ní wá lára ìrí àgbà tó ká gbé kù ilé ìjẹba. Allahu akbar Allahu akbar Allahu akbar la ilaha illallah Allahu akbar. Allahu akbar wa lillahi alhamd. Gbogbo ẹni tó máa ń gbèrò láti pẹran kọ́lá kọ́ má ti rówó rà ọgbọ́dọ̀ gbé kaná òsì gbọ́dọ̀ gbé kankan nínú awọ ara rẹ̀. Ǹjẹ́ àwọn alẹ́ta tẹ́tẹ́ bábí rẹ́ran léyà bí ọlọ́mọdé ọlọ́sì tẹ́tẹ́ ti ta léèwọ̀ àgbọ́dọ̀ ta tẹ́tẹ́ láti fi rẹ́ran léyà. Wọ́n lóríṣiríṣi tẹ́tẹ́ ni wọ́n ń polówó nìyí. Nínú rédíò nínú tẹlifíṣàn nílùú kan wọn polówó kí tẹ bá ra lẹ̀ tẹ bá ra plọ̀tì méjì wọn bò yín lápò kan tẹ bá ra plọ̀tì mẹ́rin àpò méjì ọlọ́mọdé kọjá pàgò tẹ́tẹ́ ló fi palẹ̀ ya àpadà nìyẹn tẹ́tẹ́ nìyẹn nítorí pé ilẹ̀ tọ́ra náà ti fún ẹ ọ̀gbọ́dọ̀ gbárù ẹ̀ tọ́lẹ̀ ríra rẹ̀ dìgbà mí. Bákan náà nu rédíò wọ́n tún kéde pé àwọn gbé àwọn àbẹ̀rẹ̀ kan sórí atẹ́kùn ẹni tó bá dáhùn lè dàgbò ọlọ́mọdé adágbò rán wọn pé yẹ wa bẹ́ẹ̀ nítorí pé lómi ti sanra rẹ̀ jẹ pé àgbo tẹ́tẹ́ tó ń bá jẹ ló wọ́n fi palẹ̀ ya ọlọ́run nídìí àgbo tẹ́tẹ́ ọlọ́run nídìí àgbo tẹ́tẹ́ lẹ́yìn náà nígbà tó ń ṣe ọdún péré tó ń sọ ọdún gbogbo eékún wọ́n sọ ọdún orò lórí pé báàgò ta kẹ́kẹ́ rú ẹ̀ bẹ́ẹ̀ pẹ́ sí Islam lẹ́fẹ́ máa fi lọ kú lọ ọ̀tọ̀ lábẹ́ òfin ọlọ́ ọ̀ gbọ́dọ̀ jẹ́ àgbo tẹ́tẹ́ kódà ọ̀ gbọ́dọ̀ jẹ́ bọ́ ọ bá gbarú ẹ̀ ọ̀ gbọ́dọ̀ pa bọ́ ọ bá ti gbarú ọ̀ gbọ́dọ̀ ta ọ̀ràn nìyẹn kì í ṣe pé kò sí pé mi kò sí pé sọnù kò sí pé mi ni ó ṣe pé sọnù tòtò ọba tàtọ̀ jẹ́wó ló pé mi nìyẹn kò sí pé mi tọba sì pa tọ́ jẹ́ ó pé mi nìyẹn kò sí pé mi àti tó ṣe pé sọnù má gbà
ilé ìjẹun ti jẹ́ tẹ́lẹ̀ wọn máa bẹ́ẹ̀ tilẹ̀ pàkíyèsí ilé rẹ́díò tí máa ń pèsè irú rẹ̀ sọ fún wa pé wọ́n á má fẹ̀sì máa ṣeré o àgbò ẹni tó bá gbàgbó tẹ́tẹ́ tó bá pa fúnlé àkọ́tọ́ ẹ̀sọ́ fún àwọn làwọn fẹ́ ṣètò kan táwọn ọmọ ti tẹ́ àgbò tẹ́tẹ́ rẹ̀ ẹ̀ ti pàkíyèsí wọn mo rò pé ńlẹ̀ yìí náà ni ẹ̀ ti pàkíyèsí wọn ẹ̀ sọ fún wọn àkọ́tọ́ lábẹ́ òfin ọlọ́ pé bá kú tẹ́tẹ́ ò ti paléya ilé ìjọba wọn bá mọ̀ ìpè mo lè yáwó láti pẹ̀ràn léyà ló sì jẹ́ pé insha Allah kò ní ṣòro fún mi láti san torí pé owó kan àti mọ̀ retí tó ti dájú òfin tó burú bẹ̀ kí n ti gbèsè rà pẹ̀lú ẹni tí màá san àmọ́ mo ti jẹ ilé àìmọye òjò ló ti rọ̀ ilẹ̀ ti mú bí o bá lẹ́bù ọlọ́mọdé ọgbọ́dọ̀ jẹ́ gbèsè ọgbọ́dọ̀ jẹ́ gbèsè tó bá lágbára ní ìṣe ẹ̀sìn tó bá ní ìṣe pẹ̀lú owó tó bá lágbára ní ìṣẹ̀sì pẹ̀lú ní ìṣẹ̀sì ní ẹ̀sìn tó bá ní ìṣe pẹ̀lú owó wọ́n á sọ wọ́n àwọn ti tẹ́ ara báwọn ló fi bẹ̀rù ọlọ́pọ̀ọ́rọ̀ wọn wọ́n fi bẹ̀rù ọlọ́pọ̀ọ́rọ̀ wọn ló sì rọrùn fáwọn èèyàn ṣe ló sì rọrùn fáwọn èèyàn ṣe tó bá ti tèrè díẹ̀ tó bá ti tèrè díẹ̀ sọ́wọ́ rẹ̀ lẹ̀ tó bá ti tèrè díẹ̀ sọ́wọ́ rẹ̀ lẹ̀ tó ọlọ́run tó máa ń fa àlùbáríkà sí òwò tẹ́yìn náà ṣe. àti màpá nàbì sallallahu alaihi wasallam ó ní rahimallahu imra'an samhan idha bta'a samhan idha ba'a ọlọ́nkọ kẹ̀ẹ́tàání olùfipẹ̀lẹ́ nígbà tí ọba rà olùfipẹ̀lẹ́ nígbà tí ọba tà ẹtí wàá ti tèrè díẹ̀ ó ti tó gbàtí ọba tí ìrà náà tó bá ti rí pé òun rírà ó ti tó kí ẹni pé kó a padà sẹ́ wọlé pàtàkì púpọ̀ bẹ́ẹ̀ náà ẹ̀yin tẹ́ ń bá àwọn èèyàn sọ̀nà bó ń ṣe lọ hajj ẹ̀yin náà ti bẹ̀rù ọlọ́nkùn èrè gbégbégbé tọ́wá tí wàá gbówó lé débi pé àfi lágbájá àti tàmẹ̀dùn ló lè lọ ẹ̀bẹ̀rù ọlọ́run òtítí tẹ́ ń ruwó lọ ẹ̀bẹ̀rù ọlọ́run báwo ni ṣe àti lọ́dọ̀ ìjọba ṣe wá wọ́n ti tàwọn aládàáni lọ ní. bí ìjọba ń sọ fún 1.5 million táwọn aládàáni tí wà sí ń pè yẹn lọ hajj ní 800,000. àwọn ẹ̀kọ́ kí èsì ara ọ̀ ẹ má bá àwọn yẹn ṣe bísíǹnẹ̀sì kò síbi kẹ́kọ̀ọ́ yẹn lọ. ẹ máa lo orúkọ àǹfààní pé ẹjẹ́ ìjọba kẹ́ ẹ máa fi wá jàǹbá àwọn yẹn. Ànábì sallallahu alaihi wa sallam ó ti sọ pé gbogbo ẹni tí ó bá ṣe olórí lórí àwọn àlùmọ́ọ̀nì tó wá fúnlẹ̀ máa wọn tó lè má wọn ọlọ́run lè má ó léwu o torí ẹ̀kúnlẹ̀ ṣe wá nùpọ̀ lórí ganan ọ̀ràn lásánláṣí orí ìdílé ọ̀dọ̀ wọn wájú abẹ́rù ọ̀nà ọlọ́run ọ̀bẹ ẹlẹ́dàá kọ́ràn wá lọ ó tún wá ṣe ó gbà lọ́wọ́ àwọn aburú ọwọ́ wa ó tún àwọn wá wá ṣe ó tún wá lọ mọ àlùjánnà subhanakallahumma wa bihamdika أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك